kudede woyi eyan ra ile aki ka bo sori eto yin eto wa apero eni aponle lati le ise Afrikedge ni ile osun loile de Nigeria ni be lafika le si tatin da bi edun ta nro bi ojo awa na kuku ko edu mari lo fun wa se oba oke lo diri e wa faku ko wa ta fi da bi okin oruko ti bi na ni olaide yemi si lori eto loni apero eni aponle awon ma so nipa iranra eni lowo katute swaju neto eje ka kan soke lon anbo wa. There is something that makes me come into your presence, my Abba. There is something that makes me come into your presence, my Abba. My Abba, my Abba, my Abba, oh my Abba. There is something that makes me come into your presence. Eka bo pada eto nte siwaju an so nipa iran ni lowo iran ra ni lowo gege bi ati mo pe ika odogba olorun ti bo ku awon kan o ti gbe won ga nipa se yi won lowo lowo oloro ni won laarin ojogbon laarin molebi won tayo nitori oro ti a fun won iran eniyan won yi lowo no to ṣugbọn owo ti won ni ko ye ki won da lo olorun bu ku won lati le ran awon lajiji lowo orin kan so bayi wi pe eni keni ti wo ba nipa lati se iran lowo fun o ohun na le ni keji re ran ti re eni keni ti wo ba nipa lati se iran lowo fun o ohun na le ni keji re toju re ohun le ni bayeba in that time of trouble bayeba oh in my circumstances bayeba there is something that makes me come into your presence bayeba bayeba in my time of trouble bayeba when all men deny me. There is something that makes me come into your presence, Bayaba. Bayaba, when all men deny me, Bayaba, in my circumstances. There is something that keji re o roti, roti o, eni keni ti wo ba nipa lati se iran lowo fun o. Oh no, le ni keji re toju re owo ati ola tolorun fun wa ki se fun awa nikan iwo ti ati gbega ani iwo ti ati gbega dide fun iran lowo elomiran ohun ti olorun bere lowo wa le yi ka lo fe lati ran re ni lowo awon ona ti a le gba lati ran wa lowo po fun apere fifun awon alaini lowo lati fi se oko miran awon odo ti ori se se lowo nipa fifun won lowo lati fi daduro lori ise ti won wu ti won yan layo lati se ni lo si ile iwe awon omo alaini ile iwe ile awon omo alaini lati ra ounje aso ati awon miran ti won nilo kara fun won miran awon opo lowo lati fun won lowo ki won le sowo lati fi ounje je. Eni to ba lowo o lati lo titi kan that makes me come into your presence my Abba my Abba my Abba my Abba my Abba there is something that makes me come into your presence my Abba my eyes have seen things that makes me come into your presence my Abba my eyes have seen things that make me come into your presence my Abba you delivered me in the lion's den you delivered me awon oguwere a ri lo sile eko lati ra ewe iyen notebooks textbooks fa awon oguwere ki won le kawe kon le keko to ye kiro bakan na a tun le lo sile iwosan lati lo se iranlowo fun awon to nilo
owo fun itoju ti o peye tabi fun ise abe eji kan ti pe nipasẹ sise leye inu olorun adun si wa ati wi pe eyi a ma sokunfa ki owo tani ko ma po se nitori oke oke lowo afun ni nbe tawon oloyinbo ma fin so pe give us never lack eji kan ti pe rere ta ba se loni awon momo ati ran diran momo wa won gbe rere ko so un te da se to de gbogbo ise re tabi ise ibi edal lo ni atuboton nipase be eje ka gbe laye se rere eje ka gbe laye wuwa rere eje ka gbe laye ka ran ra inu lowo ka le di eniji eni apomole lawujo mo lero pe e ti ri eko kan tabi meji ko ninu eto ti a mu wa fun yin loni e ti a mo si iran ra inu lowo amoro mi si gbogbo le na ni wi pe eje ka gbe se bi olorun ti n pokun wa ta na lati pele kan de pele mi ti a n koki agba ni ka in the lake of fire that is the reason why I will praise your name Jehovah my Abba you delivered me in the lion's den you delivered me from the lake of fire that is the reason why I will praise your name Jehovah my Abba ti lati fa awon to wa nile lati fa awon lowo dani soke eyi lo ba oke olorun to se da wa to nbi lowo emi ati e wi pe ranti lati ran mo indikeji re lowo e ran ra ni lowo ohun ti olorun fe ti o nbere lowo wa ni mo lero pe ati ri eko kan meji meta ko ninu ohun ti agbeyewo leni mo fe ki dodo apata ka bere si ni gbegbe se lati ran ra ni lowo ran wa lowo E se pupo bi e se teti si wa. E je ki ateka lu awon TV channel wa. Twitter, Facebook, Instagram and YouTube handles at Afrikedge TV. E se pupo bi e se teti si wa. Ire o. There is something that makes me come into your presence.